Yorùbá dùn. Yorùbá dùn. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àǹfààní tá a ní láti wà ní ìpéjọpọ̀ ti ìlú. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ màmá wa, màmá bí obìnrin bí ọkùnrin, mo lè sọ pé obìnrin bí ọkùnrin tí wọ́n kó gbogbo wa jọ, akíkanjú ènìyàn, ògbóǹtarìgì ènìyàn. Torí kí ènìyàn tó sọ pé ó fẹ́ kó irú àwọn èèyàn báyìí jọ, iṣẹ́ tó lágbára ni. Dìrí bí èèyàn bá dé dìrí ó ní àríyọ̀ nínú ẹgbẹ́ kan. Adúpẹ́ lọ́wọ́ ìyá wa ọba sọlá mi ní ayélujára fún gbígbà tí wọ́n gbà wá nígbà òjò àti ní ìgbà ẹ̀rùn tí wọ́n jẹ́ kó sún wọn. Bákan náà adúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá látòrí àwọn olóyè àti látòrí gbogbo ọmọ ẹgbẹ́ ààyè ìgbọ̀ngàn sẹ́yìn. Adúpẹ́ lọ́wọ́ yín àwọn tó wá láti oríṣiríṣi fún ìfẹ́tẹ́ ẹni sí wa láti wà níbí lẹ́nu. Mo wá fi àsìkò yìí gbàdúrà fún wa pé ìgbà tá bá máa padà sílé láyọ̀ la máa bá lé wa. Láyọ̀ la máa bá lé wa o. Eléyìí tó kù tọ́jú àfi parí a ò ní fìbànújẹ́ lò ó. Wọ́n ní táwọn bá bíbi iṣẹ́ ìṣe náà ṣe àfà ẹ bá parí òun. Àwọn àgbà Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n ní bí ogún bàbá bá jẹ́ ẹ̀tọ́ fún ọmọ láti jẹ. Àwọn àgbà lọ́wọ́ bọ̀ wọ́n ní tí ogún bàbá bá jẹ́ ẹ̀tọ́ fún ọmọ láti jẹ, ègún bàbá kì í ṣe wọ̀ fún ọmọ láti tọ́jú. Ẹ pàṣẹ wọ́n ṣe àwọn àgbà lọ́wọ́ bọ̀ wọ́n ní òṣùká tá a fi rẹ́rù bọ̀ tá a fi rúgí bọ̀ oko ìṣe kíni. Àwọn àgbà Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n ní òṣùká tá a bá fi rúgí bọ̀ lóko kì í bá gi wọ náà. Àtẹ́wọ́ látọwọ́ gbà ó. Ẹ parí òwe ìjọba. Àwọn àgbà Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n ní ìyá àjẹ́ tó ní kọ́ ọmọ òun máa ń là. Àwọn àgbà lọ́wọ́ bọ̀ wọ́n ní ìyá àjẹ́ tó ní kọ́ ọmọ òun máa ń là. Ètò òsìnkú lò ní lárinrin. Àtẹ́wọ́ ọ̀tá àwọn àtìlà ẹ bá wa parí òwe yìí. Àwọn àgbà lọ́wọ́ bọ̀ wọ́n ní a kì í máa gún máa tẹ̀. Àgbà Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n ní a kì í máa gún máa tẹ̀ kí yan ìwúrà má lẹ̀ mọ́. Wọ́n tún gbà wọ́n gbà ó. Ẹ parí òwe yìí. Àwọn àgbà Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n ní gbogbo ọ̀nà jẹ́lẹ́sẹ̀ wọ́n rìn. Àwọn àgbà lọ́wọ́ bọ̀ wọ́n ní gbogbo ọ̀nà jẹ́lẹ́sẹ̀ ó rìn gbogbo wa kọlà ló rẹ̀ sí. Ṣé wọ́n tún gbà á? Wọ́n gbà á. Àwọn àtìlà ẹ bá wa parí òwe yìí. Àwọn àgbà lọ́wọ́ bọ̀ wọ́n ní ìgbà tó bá fọ́ nìṣòdásòdá lè so. Àwọn àgbà Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n ní igbá tó bá fọ́ òun ni sogbákúgbá lè so bí àwo bá fọ́ ó di wì láàkàn. Àwọn àgbà Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n ní èèpá ń para ẹ̀ ó lóun pajá. Àwọn àgbà lọ́wọ́ bọ̀ wọ́n ní èèpá ń para ẹ̀ ó lóun pajá. Èpò mọ̀ pé tájá bá kú tán òun náà lọ ọ̀run. Wọ́n gbà á o, wọ́n gbà á o. Parí òwe ọ̀gá wa àdúrà. Àwọn àgbà lọ́wọ́ bọ̀ wọ́n ní ajá kì í lọ kí ni ó ṣe. Àwọn àgbà Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n ní ajá kì í lọ kí kolokolo yóò gbélẹ̀. Ẹ bá fún bàbá ilé àtẹwọ́ ẹ lákùn. Wọ́n rán wá ní àbúrán rẹ̀. Ayé bá mi. Orí eléyìí tó ń dánwò lónìí. Àìmọ̀kẹ́kọ̀ọ́ ọmọ orogun rẹ̀ ó ti mú forí gbóná lónìí. Ológun wa mọ̀ sí jẹ́ títí Èrì ni wá lọ lóko, àgbẹ̀rẹ̀ taka dákun. Ǹjẹ́ wọ́n ti rí ìran bàbá ńlá bàbá kú bàbá àgbẹ̀ kan tó kọ́kọ́ pé rí? Ayé òpá sí ìlú. ìwọ́n tí wọ́n gbàgbé mi wọ́n ti gbé ìtàkùn tó ní pé wọ́n máa wọ̀ pọ̀ ó já omi tí wọ́n lò bẹ́ẹ̀ ni a rọ̀ lóye. Odò yẹn gba ẹgbẹ́ ní ibùdó lónìí o, ó dá mi lórí pé odò rẹ̀ ò ní fara rẹ̀. Wọ́n bá wá níbẹ̀ tí ìbá jẹ́ kó ló sàrẹ̀ ìgbìnà ó
lọ pẹ̀lú ẹsẹsẹ fọwọ́ rẹ̀. Mo ti wá ṣe é ti bẹ́ẹ̀. Ọmọdé rẹ̀ rí lórí olóò rẹ̀ kù. Dákùn kó bá wọ́n nínú ẹ̀kùn lójú òde gbó. Ó ti máa gbàgbé báyìí pé fìdí báyìí òun ní ìyẹn ẹ̀kùn. Tábà tí rí lójoojúmọ́ yín jájá lójú ẹ̀. Ó yára. Ajá rẹ̀ ti wá lójú ẹ̀kùn mi lóde o. Ó ti rẹ̀ kó pa lọ́lọ́. Tó bá wá níbẹ̀, wọ́n ní àtẹni tí ó tẹ̀kù, àtẹni tí ó rẹ̀kù, òkèlè báyìí ìrọ́lẹ́. Wọ́n ti wá pàdé ni pé ibi tèmi bá wá sùn sí. Ibẹ̀ làwọn èèyàn kéékèèké bí irú tiẹ̀ ti gbúdọ̀ máa jẹ. Tó bá wá rí bẹ́ẹ̀, àjànàkú tèmi wá ní ohun gbọ́kàn, ó ní fúnrọ̀ gbọ́kànlé lójú òkòdù àwọn. Ó dáa náà. Èmi kò wá jẹ́ kí ọmọ rú pé ìkókó tèmi tó ń wò yẹn. Ó rí fúnrọ̀ gbọ́kànlé mórí tẹ́ran téégún. Wọ́n ti wá gbàgbé pé má jẹ bàálẹ̀ kò síkú tí ó bá bàtà nípa pẹ̀lú rẹ̀. Bẹ́ẹ̀ni. Onígbèsè rẹ̀ tí wọ́n ń dàgbà àdógún. Ọjọ́ ẹlẹ́sìn rẹ̀ kọ̀ lábá ìlógún. Ó tó dé. Wọ́n wá gbàgbé pé orí gbèsè wá yí ọkọ̀. Orí gẹ́gẹ́ má jẹ gbèsè àbọ̀bọ̀ fáwọn tí ò ní òdìdí lọ́rẹ̀. Báwa bá wá gbóúnjẹ lẹ̀ báwa ní fọ́ọ̀mù ẹ̀yẹ ẹni jẹ. Àbí bàbá ní fọ́ọ̀mù bàbá ẹni jẹ. Àkọ́ tí kàbọ̀ ọmọ yẹn ní lójú yìí. Ìwọ́n wá gbàgbé pé náà bá ti kú mọ́mọ́ bàbá ẹni ọmọ ológun yẹn ní òbí ní sákò kòtòkó. Bẹ́ẹ̀ni ó lọ. Ojú wa bọ̀ bàbá mi pààlà lónìí o. Ó ti fi tẹ̀lé kọ́kọ́ wa sá ọ lẹ́sẹ̀. Wọ́n fi wọ́n jọba ọ̀hún àwọn olùsọ ọ̀fẹ́ gbogbo. Ọ̀rẹ́ ẹ tí ò wá yá ni lówó ní ọ̀gbọ́n. Irú wọn kò lè pe ní láwọn ogún. Ìwọ́n wá gbàgbé pẹ́ni tí ọ̀bá ta sọ fún ìpín ìkọlá nìta. Ó ti máa ń yé ni ọ̀rẹ́ wa. Ó dàbí ọ̀rọ̀ yìí ò bá mú ní ṣeréṣeré. Àgbàlagbà rẹ tó wá kó tó ń wọ agbára kẹ̀kẹ́ ó ti di dandan kó o kàbùkù. Tó bá wá níbẹ̀ ọ̀pọ̀ yẹ bẹ́ẹ̀ ní sáré bá yẹ. Wọ́n yà kọ́ ọmọ pé tí mo gbé ọwọ́ bá ní ọmọ òtó lálẹ́ gbogbo ní wọn òtó lálẹ́. Ṣé wọ́n lágbàlagbà rẹ tí ọba fẹ́ wá kí sàpẹ́yìn aṣọ onígbàjá ṣeré ní. Ó dáná ṣẹ̀kẹ̀rẹ̀ tó wá ń lọ sóde. O gbúdọ̀ ní tẹ̀ mọ́ sáwóró mi o, kó bá ti gbà kó bẹ́ẹ̀ lọ gba ìlóye ibi tó lọ. Àtẹ̀wọ́sọ ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n wá rí ẹ̀rọ fẹ́ kọ́ ọmọ wípé kíkàn ní kan ẹnìkan kì í bímọ jẹ kó sọ lágbà. Ẹ̀kọ́ wa ní tẹ́kàn lóòótọ́, èmi wá fẹ́ kó mọ̀ pé abọ́dà máa yí jura wọn lọ. Tó wá rí ẹ̀rọ fẹ́ kọ́ ọmọ wípé à ń bá òbò rẹ̀ ṣeré ọ̀nàwọ̀ rẹ̀ ìjẹ́ wọ́n fi hàn bàbá lákú bàbá rẹ̀ ṣe lórí. Ó dáná, èmi wà fi ẹ̀yẹ̀ pa ìrẹ̀ ààrẹ ní kí n lè bá a rí fún rẹ̀. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá ní gbogbo ara ìrà rẹ̀ tó lápọ̀ àrùn ní ọ̀pọ̀. Bí ìbá ṣe pé ọmọ ìyá méjì bá ń jẹ àjà dídú, ọmọ bàbá ní jogún wọn ni, ó mọ nǹkan tí ìbá fi ọmọ. Tó bá wá rí bẹ́ẹ̀ ogún tí ọ̀pá wá ètò òkè bá kì í kó wọn láti. Àwọn àgbàlagbà ìwà àná. Ẹ ṣé o.